oba nla olohun ologbon nla onimo jinle to gbongbon kiki oye kiki imo alaise wadi lodo eni kokan ko to seda alako labo bako ti se wulo be na labo na wulo ipa awon obirin ko se fowo ro seyin lawujo moni gbagbe nitan oba birin balkis ati khadija iyawo anabi rodiyatul adawiya Margaret Chatter, Iron Lady ile England to tun je are orilede na Ellen Sirleaf ti le Liberia Aminata Touré Senegal Kaleda Sia Bangladesh atawon obirin to ku nile adulawo ati orilede Nigeria ti won ti kopa ribiribi fun itesiwaju awujo won tun safihan wipe ko si un tokunrin se tobirin o le se okan le bu pataki lorin iba wa women says to talk iba wa women says to rule go to England ya woman dey rule go to India woman do them before great britain philippines nicaragua ya women dey rule remileku pinle kwara idunu orilede nigeria o soju ilu bo ti to lo ba da yo mekunu tani mo nso tani mo royin ibi yemi ni mo nwi aduke omo baba oloye abobi akọ to ni goya to lebun akọ akọ ni obirin ti ki beru to ogun tote to ba do oselu tabi ka se ohun ti lu nfe adanla abeku yamu yamu legbe oselu pdp lorilede nigeria to ti logi aloye fe gbe oselu alaburanda nipinle kwara oloselu to laanu mekunu loju o feran omode iye iwe ni won ma npe ko foro awon odo sere to ba doro oselu lese kuku ta mo si grassroots gbemisola ofa koyo ba wi akando olon laduke o yato ninu ebi saraki asise ko si ninu iseda gbemisola ruka ya saraki lobirin abajo taduke fi ma nyagan jiji obirin nitori obirin ju obirin lo ogoro eniyan to nte laduke ni ki sabamo wipe won ba se latari bo ti je afuni masiregun o se tele o se mu nyagan o ko yan mara enle aduke o ma ri kewu sola o ma gbaji nle kewu o ma agoro bogun bolu omo omo mutairu lagbaji omo omo umu ani niseyin oro oro omo ebe dimoko ireti awe eniyan pinle kwara lori aduke feto odibo odun 2015 ibi re ni o ja si iba wa women chance to rule go to England ya woman dey rule